Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ mi fún wọn o. Mo sùn láyọ̀ mo jí láyọ̀, mo wá yíyan lógo. Olúwa mi mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi o. Ìwọ nìkan lèmi ò mọ̀ o, lọ́rọ̀ lérò àti níṣe o. Olúwa mi mo jáde lọ o, Olúwa mi mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi o. Olúwa mi mo jáde lọ kémi má kélé ṣù lọ́nà o. Olúwa mi mo jáde lọ o. Mo sùn láyọ̀ mo jí láyọ̀, àwọn oníta máa ń kọ nígbà yẹn ni tó máa ń pe agbára Ọlọ́run sínú ayé yẹn. Ọ̀làjú ti báyé jẹ́. Mo fògo f'Olúwa o, mo jí láyọ̀ o. Bàbá mo dúpẹ́ o, olùgbàlà jí mi láyọ̀ o. Bàbá mo dúpẹ́, ọ̀gá ògo jí mi láyọ̀ o. Bàbá mo dúpẹ́ o, ṣamọ̀nà ṣamọ̀nà, ọba mi má ṣamọ̀nà mi. Olúwa mo dúpẹ́ pé mo wà nínú alààyè, ìwọ náà máa dúpẹ́ níbi tó wà. Mo wà nínú alààyè ènìyàn o, Tóyìn bàbá. Mo wà nínú alààyè ènìyàn, Tóyìn bàbá. Àníṣe mo wà nínú alààyè ènìyàn o, Tóyìn bàbá o. Mo wà nínú alààyè ènìyàn, Tóyìn bàbá. Alààyè ni ó máa yán Olúwa, alààyè ni ó máa gbé ọ̀gá o. Alààyè ni ó máa yán bẹ́mi tí ń ṣe lóní Olúwa. Sọ pé Olúwa mo dúpẹ́, mo fọpẹ́ ṣáájú lónìí, mo sì mọ̀ pé dandan ó dàbí ràánú ayé mi lónìí. Sọ pé Olúwa, ọdún yìí ń parí lọ náà nìyẹn. Mo ń wọ ọdún tuntun wò mí jẹ́ ń fayọ̀ wọnú ẹ̀ tọkọtọmọ tẹbí tará. Lópin ọdún yìí Olúwa má jẹ́ ń dààmú, má jẹ́ ká gógó ṣọdún, má jẹ́ ṣọdún lọ hospital, má jẹ́ dẹrù àrùkà táyé rù káàkiri, má jẹ́ fi ìbànújẹ́ ṣọdún, má jẹ́ ṣọdún nínú àìní. Ọlọ́run bò mí láṣìírí, ìbùkún òpin ọdún Olúwa yá lò mí. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ni mo retí lópin ọdún yìí. Olúwa wá dábìrà nínú ayé mi, ìyanu ajániláyà wá ṣe fún mi kọ́dún yìí tó parí. Ìyanu tí mi gan ò ní lè ṣàlàyé, bàbá mi wá ṣe fún mi kọ́dún yìí tó parí. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ lèmi retí lọ́jọ́ gbogbo. Ìwọ ńkọ́? Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bàbá pa mí lẹ́rìn ayọ̀ o, Olúwa pa mí lẹ́rìn ayọ̀. 2024 ó mà tún lọ sópin o, pa mí lẹ́rìn ayọ̀ o. Sọ pé Olúwa lópin ọdún yìí fi ẹ̀rín kún ẹnu mi, pa mí lẹ́rìn ayọ̀, kí gbogbo ayé bá mi yọ̀, kó bá mi dúpẹ́. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tí kò ṣeé gbé pamọ́, ìyanu afàrò tó máa fa ọ̀pọ̀lọpọ̀ ọkàn sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n á fi mọ̀ pé mò ń sìn ọ́, pé Ọlọ́run alààyè ni mò ń képe lọ́sàn-án lóru. Ọlọ́run fi bí ayé mi wò kọ́dún yìí tó parí. Gbogbo eré mi tó kù nú ọdún yìí Olúwa gbà lé mi lọ́wọ́. Ìgbéga òpin ọdún, ìbùkún òpin ọdún, àlùyọ òpin ọdún, ìṣerere òpin ọdún Olúwa gbé lé mi lọ́wọ́. Áńgẹ́lì tó ń péré lópin ọdún, áńgẹ́lì tó ń pín ìyanu o, èmi ni ìyanu kan o. Áńgẹ́lì tó ń péré, ìrì á wà ní àti ẹ̀rí lópin ọdún yìí lórúkọ Jésù. Àmín.